Àwọn ọlọ́pàá bẹ̀rẹ̀ ìwádìí lórí ikú obìnrin kan tí wọ́n bá lóòtẹ́ẹ̀lì. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ikú tó pa arábìnrin kan sínú òtẹ́ẹ̀lì nílùú Ọ̀rẹ́ níjọba ìbílẹ̀ Òdìgbò nípínlẹ̀ Ondo. Òkú arábìnrin yìí ni wọ́n rí ní ọjọ́rú Wẹ́sídẹ̀ẹ́ nínú ọgbà òtẹ́ẹ̀lì náà tó wà ojú ọ̀nà Ọ̀rẹ́ sí Òkìtìpupa nígbà tí arákùnrin tí wọ́n jọ lọ sí ọgbà òtẹ́ẹ̀lì náà ti fẹsẹ̀ fẹ́. Ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú ṣùgbọ́n tí kò fẹ́ kí wọ́n dárúkọ rẹ̀ sọ pé arábìnrin tó dolóògbé yìí àti ọkùnrin kan ni wọ́n jọ wọ inú ọgbà òtẹ́ẹ̀lì ọ̀hún láàárọ̀ ọjọ́ Wẹ́sídẹ̀ẹ́ tí ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀, ṣùgbọ́n kò pẹ́ rárá tí ọ̀kan lára àwọn òṣìṣẹ́ òtẹ́ẹ̀lì náà lọ sí yàrá tí wọ́n gbà ló bá òkú arábìnrin náà lórí bẹ́ẹ̀dì tó sùn sí. Wọ́n ní kété ni àwọn fi ọ̀rọ̀ náà tó iléeṣẹ́ ọlọ́pàá létí nígbà tó ń fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ ní ọjọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ondo Ọláyínká Àyànládé ní ìwádìí ti bẹ̀rẹ̀ ní kíkún. Ó ní àwọn tí ń sa apá àwọn láti fòfin gbé arákùnrin afurasí ọ̀hún níbikíbi tó bá sápamọ́ sí láti wá sọ ohun tó bá mọ̀ nípa ikú arábìnrin yìí.